ṣùgbọ́n lórí ọlọ́run ni olódùmarè ojúfa ojú òun ló dá ayé ló dá àrùn ó lóhun gbogbo ó sì lè ṣe gbogbo ó dá gbogbo òun náà ni gbogbo yẹn padà ìdí sórí ẹ bàbá ní báyìí àwọn akẹ́kẹ̀ẹ́ bá wa sọ fún àwọn èèyàn pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ní lọ́kàn pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n sì ń pe ọlọ́run ní ifá àbí orí òrìṣà náà ń pè ní ifá ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn pé irọ́ tó jìnà sí òótọ́ ni ńṣe ni babaláwo àbóníṣẹ̀ṣe ń gba ifá àbí òrìṣà àwọn onímọ̀lẹ̀ ni wọ́n ṣe sí elédùmarè tí mo bá tó bá yé ẹ bá wa jẹ́ káwọn èèyàn tó bá. Àwọn èèyàn náà ojú olúkálukú ti ń là gbogbo ayé ti di ayé karabẹ́ àjèrè ayé internet àwọn tó ń sọ pé oníṣẹ̀ṣe wọ́n gbóníṣẹ̀ṣe ẹ jẹ́ kó máa bu nǹkan táwọn fi ń jẹun nìyẹn ẹ mọ̀ pé ẹni tí ò bá lótìítọ́ ló máa bú èèyàn tó bá pé èèyàn bú òtítọ́ lọ́wọ́ ní ìdá ti gbé èèyàn tó bá yẹ òtítà fara hàn ni fún àwọn ẹ̀rẹ́dàgbọ́n ó fi ọ̀rọ̀ yìí lélẹ̀ ó ní ọgbọ́n rẹ là ń lò lè fá ìwà rere là ń fún yóò ṣáàkì fún wà bàjẹ́ lẹ́ẹ̀kẹ́ adáfúfá rínú àbúkọ̀ fúnlẹ̀ ríkà ilẹ̀ ríkà ṣe ni gbogbo èèyàn fẹ́ràn ẹ̀ ló pọ̀ jẹ́ táyé ìgbọ́ ifá rínú yẹn tí olùkùnrin ló ṣe ń tún ayé ṣe àwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí bàjẹ́ wọn bàjẹ́ títí wọn kò mọ lọ́rùn wọn bàjẹ́ títí wọn tún lọ fẹjọ́ ẹ̀ ń sun elédùmarè ilẹ̀ ríkà ló lọ fẹjọ́ ẹ̀ sí olùkùnrin pé ifá rínú iláyé tó rán wa ó ti elédùmarè tó rán wa wá sí láyé iṣẹ́ ló ń ba láyé jẹ́ o elédùmarè rojọ́ tó dúró sí bó bá pọ̀ papọ̀ ó nípọn rojọ́ ilẹ̀ ríkà ó tún bẹ̀rẹ̀ sí rojọ́ mọ́ ifá rínú ní búburú ní nǹkan tó ṣe lójú ifá rínú ni elédùmarè bá ní ó da wọ ifá rínú ọ̀rọ̀ náà ni wọ́n náà ti gbọ́ yá wọ́n náà rojọ́ tiẹ̀ ifá rínú ò máa rojọ́ fọlọ́run ọba orin ló kọ fọlọ́run ọba ó ní ifá rínú ilẹ̀ ríkà ọlọ́run mẹ́ni rèmi ṣébi o ifá rínú ilẹ̀ ríkà ọlọ́run ó ní wọ ọlọ́run ó lóun mẹ́ni tó ṣe bínú wọn wo iléẹjọ́ tóun tún fẹ́ rò fún ọba tó ṣẹ̀dá ayé ṣẹ̀dá ọ̀run elédùmarè bá ní wọ ifá rínú látòní lọ bọ́lú máa já ṣojú mi lóde ìsàlọ̀ ayé nítorí ó ti tọ́ tó ṣe rere òun ló lè jà ṣégún mi ìwọ ilẹ̀ ríkà ló bá dìbò sílẹ̀ ríkà jẹ́ rí àwọn tó ń sọ pé ẹlẹ́sìn ìbílẹ̀ ò mọ ọlọ́run àwọn ìran wọn ló ti ń sọ bẹ́ẹ̀ láíláí làwọn kan ti sọ pé àwọn kan ò mọ ọlọ́run ẹnìkan ìkà ẹnìkan ṣé ẹni tó mọ ọlọ́run tọ́lọ́run bá fẹ́ gbèjà tó máa rán èèyàn pé kó wá gbèjà o tọ́lọ́run bá fẹ́ sọ adé olówó ba ìwà yín sìn láàrin ìṣẹ́jú aṣọ adé olówó òjijì tó bá dẹ̀ fẹ́ pa wá gbẹdú adé apá lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá tún fẹ́ jí wa padà á tún jí wa padà ẹ sọ pé ẹ̀ ń gbèjà lọ ẹ tó wèrè èèyàn ló ń gbèjà lọ́run ẹ bá rí èèyàn tó bá kóun sin ọlọ́run tàbí òun gbèjà lọ́run wèrè ni ọba tó tún gbèjà ó ń sọ fọlọ́run pé kò lè gbèjà rẹ̀ nìyẹn jákẹ́ rí ẹ bá ta rí a rí nínú afẹ́fẹ́ afẹ́ tó fẹ́